ṣe mojúbà ọmọdé ilé mo ṣe bàgbàlagbà dẹ̀dẹ̀ èrò tí ń re wá rẹ̀yìn gbogbo yín mo kí pátápátá korogodo. ọmọ ní ìhùn ọmọ ní dẹ́hùn ọmọ ní sísìn kú wọ́n sí yóò. báládì ò bá sí nílé ń bọ́ ọmọ níjogún ẹ̀wù bá ń bú ni lẹ́yìn tá ò gbọ́ mẹ́ni ní wí fún ni. ń ló mẹ́ni bẹ́ẹ̀ ni èèyàn bí èèyàn olóríire abiyamọ Shakirat Àjíkẹ́ ó pé ń wá kí Muhammed ọmọ tòun ọmọ olóríire ni. Muhammed Ọláṣílẹ̀ Àyìndé ọmọ Olúìdé o ọmọ ìwé ara Ìjẹ̀jà. Muhammed Ọláṣílẹ̀ Àyìndé ọmọ Olúìdé o ọmọ ìwé ara Ìjẹ̀jà mọ̀mọ́ rẹ̀ ló rán mi wá bí. ó pé ń kí ọ púpọ̀ kí n kí ọ dénú ńlé o. Àyìndé òkú ọdún òsì kú ìyèdùn ọdún rẹ̀ lọ́mọ ṣe. Happy birthday to you Ọláṣílẹ̀ Àyìndé ọmọ ìwé ara Ìjẹ̀jà ọmọ ẹṣin sowó ọmọ ẹṣin kọ bí méjì wọ́n bá bí méjì Àyìnrè ní nílé àwọn bàbá tó bí ọlọ́mọ àìbí méjì àjọrọ̀ ní nílé bàbá yín. Ọláṣílẹ̀ Àyìndé o ọmọ kókù gbọ́kú ọmọ ṣídì ń ṣídì ọmọ káfọ́ rẹ̀wẹ̀ káfọ́ ṣọ̀rẹ̀ ṣọ́ra. Happy birthday to you oníkanjú kú onírẹ̀dànù láéláé Ọláṣílẹ̀ níyàn oníṣàkóbàtà fẹ́gbẹ́ oníṣẹ́tì oníṣẹ́tẹ́ wọn ò ní dáràn kí wọn ó pé wọ ní lágbára Ọlọ́run ọba. dídùn dídùn là ń bálẹ̀ oyin káyé rẹ̀ kó níyàn kó dùn mí rìnrìn títí dọjọ́ alẹ́gbẹ̀dẹ̀mukẹ́. pẹ̀lẹ́ Àyìndé òkú ọdún máa dàgbọ̀jọ̀gbọ̀jọ̀ ọmọ Bolúmọ. mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ o. ìyá rẹ̀ Àjíkẹ́ ló ní kí ọ púpọ̀ kí ọ dénú ńlé Àyìndé ọmọ ẹ̀gbá olísà bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ eríjọgún ọlá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọmọ àrídìí òkò lójú ogun ni bàbá tó bí ọlọ́mọ. Àyìndé ọmọ láàárọ̀ yìí ogun bá ara fágbẹ́ ọmọ ẹni dúdú sí nílé pupa tí ń bẹ nílé ò lè ṣe bẹ nílé bàbá tó bí ọlọ́mọ. kò sí tán ṣe ní Mẹ́kà táwọn bàbá rẹ̀ ò lè ṣe Àyìndé wọ́n gàràfá ní Mẹ́kà bàbá yín ń golúmọ wọ́n mú mi sẹ́mísẹ́mì ní Mẹ́kà bàbá rẹ̀ ń mọ̀dọ̀gùn lẹ́gbà. pẹ̀lẹ́ Àyìndé ọmọ gbòǹgbò àkàlà ẹ̀gbá ara kémàjò ọmọ jòjò lọ́fà. Ọláṣílẹ̀ Àyìndé o ọmọ àjọgbẹ̀rú ni ọmọ àjọgbẹ̀kọ torẹ́rú ní sí ni ẹ̀kọ́ kì í sìyàn nílé bàbá tó bí ọlọ́mọ. ọmọ atẹ́ni wíjọ́wíjọ́ tírun rẹ̀ ń gbà wọ́n lẹ́ǹtẹ́rẹ́ o onírúurú ẹ̀gbá ní ń bẹ nílé yín nílé Àńlákẹ́ Olúgbọ̀njọ́ bí lo lórí gbogbo wọn. ìjàkan tí wọ́n jà lọ́jà ló tú ẹ̀gbá orílẹ̀ ká òun ló sọ sódẹ̀ kẹ́rí bàbá ogun lábẹ́ Olúmọ. ẹ̀gbá méjì kì í jà ara wọn níyàn láéláé nílé bàbá tó bí ọlọ́mọ. bí kan bá ń wí èkejì a sì ní bá wa ọmọ sódẹ̀ kẹ́. Muhammed Àyìndé o bẹ́tì rẹ̀ bá ń já màmí kan yèyé rẹ̀ gangan ló rán mi sí ọ. àkíwá nílé bàbá ká má nílé yá nílé àyè mo dá kẹ́kẹ́ wọn gbẹ́gbẹ́ mọ̀mọ́ rẹ̀ lọ́mọ ọmọ lálọ́mí ni wọ́n jẹ́ ọlálọ́mí o. Àjíkẹ́ ọ̀kẹ́ ọmọ ọlọ́fà ọmọjọ́ ọmọ lálọ́mí àwọn bíṣu dára gbada ọ̀kẹ́ ọlọ́fà àbìdíyọ mẹ́nu ọlọ́fà ló lọ́fà ọlálọ́mí ọlọ́mọ ló kúkú lọ́mọ gbẹngbẹlẹ́kú ṣe bí ńlá lárò kú dá alùkóso níyí ọlọ́fà ẹgbẹ̀jì alùbẹ̀ǹbẹ̀ níyàn ọlọ́fà ẹgbẹ̀fà ńlẹ́ ọmọ alùbẹ̀ǹbẹ̀jẹ̀rẹ̀ tí ọlọ́fà ẹgbẹ̀ndínlógún ìwọ lọ́mọ àgbàrá ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí mo sàn lọ́fà nílé yín jọ sí ọ̀kan ní mẹ́rin wá kó òun ò lè dòkun bẹ́ẹ̀ ni kò lè dòkun ọ̀kan ní mú màgùntàn wá kó òun ò lè dọ̀sà bẹ́ẹ̀ ni kò lè dọ̀sà ọ̀kan ní mú màlúù rọ̀gọ̀dọ̀ wá kó òun lọ dágùn lọ́fà ló bá dágùn lọ́fà tán ló bá dọ̀mọ ṣubú ọlá tí ṣubú láró èyí ń lọ fàfà kókó tó dọ̀lọ́ òfin nímú bàbá yín délé tán wọ́n ṣọ̀jọ́ mu lé wọn kọrin kése mo fẹ̀yìn rẹ̀ hálẹ̀ ní sàlẹ̀ ọ̀fà o. Ǹlẹ́ Àjíkẹ́ o ọmọ ńlá lọ́mí Muhammed okú ọdún òní òsì kú yèdùn ọdún rẹ̀ lọ́mọ ṣe àṣọdúnmọ́dún láwa àṣọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù láwa àṣoṣùmọ́ṣù onípọ̀ọ́dún jẹ́ láéláé òrógbó lóní ohun gbogbogbò obì lóní ohun bíkú dànù oníṣanwó láéláé oníyàbíkú àgbàkẹ́lẹ́dùmarè kó tàn mọ́lẹ̀ sọ́nà rẹ̀ títí dọjọ́ àlẹ́gbẹ̀dẹ̀mukẹ́. pẹ̀lẹ́ Àyìndé o
lábẹ́ Olúmọ. Bóyin bá ṣe tán padà sínú kókó igi. Bákàlàmàgbò bá ṣe tán padà sínú sàrẹ̀ tó kọ́lé sí mo fẹ́ sáré délé. The chanting diva ń lè mí já ìyá ọlálọ́mí ọlọ́pàá mọ́jọ ọmọ àbísù dára gbada òkín ọlọ́fà àbídíyọ mẹ́nu.